Abi Ilerioluwa Oladimeji Haloba ti o gbe niyan mo si Mohbad si ilu Ketu ni ipinle Eko ni ojo kejo osu kefa ni odun 1996. Mohbad je olorin Afrobeat, amapiano, Afropop ati hip hop. Awon olufe re asi ma pe ni Imole. Se bi ebun eni ama mu ni baba jeun. Lodun 2019 ni Ilerioluwa farahan laye Mohbad. Ti Imole sitan si oruko re nigbati ile ise agborin jade nla kan eyan Malians Music kede re gege bi okan lara won sugbon lodun 2020 gan ni Mohbad gbe awore akoko jade to pe ni Imole ka ma gbagbe pe orin re to pe ni pomo eti nara male ati ile kesh na kopa ninu re ti nda igbororugan saju igba na koda ona marun ototo ni won ti daruko Mohbad ti orin re si ti kopa ninu ti ami eye the beat award se Yoruba bo won ni ko se ama amori iseya ile ise odio mag gbe oruko Mohbad jade lodun 2021 gege bi okan lara awon olorin mokanlelogun to le tente lodun na lodun 2022 ni omo aloba gbe orin kan jade to pe ni peace eti rexi ba se agbatero re lodun na se ka ma paro orin di itewogba kaakiri agbaye koda loke tete lo wa lori Apple Music Chart ti Nigeria ajadi ko se bo me ni bada kawe edis award go mo pe omo ni Mohbad won gbe oruko re jade bi oludije ninu ami eye won todon 2023 fun ti olorin takasue ti awon igboro ngbo julo ka ma gbagbe pe Mohbad gbe orin kan jade lodun 2019 to darapo mo ile ise agborin jade ti Malians Record to pe ni Light koda Davido gan ko ninu EP se Yoruba bo won ni bi asen se nile wa ewo ibo mi ni gbogbo bi won tin se ni Malians Record ko te Mohbad lorun ewo ati ise si won o ba omo aloba lara mu idi inu to fi pinu lati kuro laarin won ti o na si ni bi omode ba to loko nise ni a n fun loko o da ile ise ti re sile to pe ni Imolenization koda labe ile ise yi ni o ti gbe EP kan jade ni osu kefa odun 2023 to pe akole re ni Blessed koda awon gbajugbaja olorin bi Slatan ati Bella Smuda kopa ninu re se ka ma paro lati igba ti Mohbad ti fi ile ise Malian Record sile ni ko ti si ifokanbalẹ mo koda opolopo igba ni a gbọ pe awon ajunilo n le pa emi re ko to wa di wipe won pada pana Imole ti won fi iku atojo pa Mohbad ni ojo kejila osu kesan lodun 2023 adupe pe oro Mohbad ko da bi ejo to koja lori apata ti o lapa Mohbad fe iyawo ti oruko re a ma je Wumi olorun se fi omokunrin kan ta igbeyawo won lore die ninu awon orin ti Mohbad ti ko ni pomo feel good ati eyi ti o megboro titi ti won pe ni KPK ko poke to ki olorun ba wa tu gbogbo idile iyawo omo ati gbogbo ololufe Mohbad ninu sonre o Imole.